Je ne sais pas si tu es là. Bawo lo se mo pe nu egbe to wa yi gan egbe to Olorun lowo si ni kini ipile re ta ni awon baba wa kini o fe to Olorun fun won lo se se pataki lati wa imo iran yi iran isoji ni bi oro Olorun se so looto ko so wo ija kan ta se si yin to le se rere Yesu e to gba oju re fun ni abeti re di baba ko le fun eyin ta ni owo ta ni imule niwaju Olorun ti fi ara soro sonu enile iran yi ni lati safari imo agboro mo ipile wa agboro mo nti Olorun fi egbe iran agboro mo nipa baba Musi Orimolade tori e lo sese pataki ki ran ko wa mo ki soji ayeraye se Olorun fe lu egbe yin fun ko ba le sese lai sibe iran yi ko ni awujare wi pe won ko ni imo nitori mo ta le nilo lati le ni imo o wa fun wa nitori la se fun wa ni ori ofe yi lati le wo lati le ri o ti Olorun lo baba yi fun eni to degbe mi akuru ati sarabu si o po dandan ki gbogbo eniyan ki won ra ki won wo ki won si ni imisi Olorun yo wa pelu yin ami alufa amati to je pe o lo lo bi awon agba mo ko ta mo ko pe o enu yin o ni ko ba yin re ni si awon agba